a ma kan lara lai be ṣugbọn mi o fe ki ọkan lara awọn obirin agbegbe wa yi lo mo fe ọkan ninu yi fun ise iranse yi ti o ti ni ọgbọn ati iriri ta ni o ṣetan lati lo e je kin lo ohun mi lati lo good princess malari o kare gan lati yin lo lati ma se akoso ise iranse na nigbakugba ti ise na ba si fe ran lowo a o ma ran irin lowo si olola julo kini awon ise ti e fe kin se o kare ise ikini to ko ma se ni pe ori idaju pe o kan bayo ile ade oba lara ekeji fi eto mu ki o le fe o ise iketa gbe oju re kuro ninu iran ise iranse ise iranse re ni ojo waju mama wa si ori television o ma da ile ekan bibeli sile o ma ma wàásù káàkiri àgbáyé o tún ma ma ṣe crusade káàkiri àgbáyé headquarters ministry ma wà ní london ti africa tún ma wà ní kenya iṣẹ ìránṣẹ ẹ tí wàá fẹ bẹrẹ ní pẹrẹwu báyìí èyí mà lágbára o. general comment extremely dangerous ministry. Extremely dangerous ministry. A ní láti ṣiṣẹ́ lórí ọkùnrin ní kíákíá ọlọ́lá jùlọ. A máa kàn lára láì bẹ́ẹ̀. Ṣùgbọ́n mi ò fẹ́ kí ọ̀kan lára àwọn ọmọbìnrin agbègbè wa yìí lọ. Mo fẹ́ ọ̀kan nínú yín fún iṣẹ́ ìránṣẹ́ yìí tí ó ti ní ọgbọ́n àti ìrírí. Ta ni ó ṣetán láti lọ? Ẹ jẹ́ kí n lọ. Ohùn mi láti lọ. Good princess malari o kare gan lati yin lọ lati ma ṣe akoso ise iranse na nigbakugba ti ise na ba si fe ran lowo a o ma ran irin lowo si olola julo kini awon ise ti e fe kin se o kare ise ikini to ko ma se ni pe ori idaju pe o kan bayo ile ade oba lara ekeji fi eto mu ki o le fe o ise iketa gbe oju re kuro ninu iran ise iranse ise ikerin ba gbogbo iran ojo iwaju re ta ti ri yen ko ba gbogbo eje patapata ko ma wa si imuse ikarun ba eriri re je ẹkẹfà mú ọkàn rẹ kúrò lọdọ lọhùnún ẹkẹjẹ paku pátápátá. Ó wá jẹ́ pé iṣẹ́ ìránṣẹ́ mi pín sí ọ̀nà méje báyìí. O kàrí princess malari n ò máa rán àwọn ọmọbìnrin wa sí ọ láti ìgbà dé ìgbà o gbọ́dọ̀ ṣe àṣeyọrí nínú iṣẹ́ ìránṣẹ́ yìí iṣẹ́ náà ṣe pàtàkì lọ́pọ̀lọpọ̀. Màá gbìyànjú ọlọ́lá jùlọ. Màá gbìyànjú. Thank you.
You're somewhere on the campus. Campus? Well, only Jebe, but me, Kinshi student in the campus. Anyway, Jide is my name, and Kuleni Oremi. Hi. Hi. Yeah. But, Bola Tile Padin, what's your name? Kiloruko? I'm Sheila. Sheila? Yes. Bola Tile Padin, I want to be in the campus now. London, you must lose school. West London Polytechnic in Mondo. But stop at the summer by my mom was in Nigeria. That's why no holiday for long time. Oh, she pay you con was in Nigeria. That's why one nice time. Yes. But you are around see from the Oshuko. So next week, you must go to London. Eh, but we'll go next week. Saturday. Next week Saturday, you must go to London. Oh yeah, kile mo li engba yeh shumo. Cause the problem now. Eh, about your address and checking my address so that Malewa pay visit. Well, Victoria Island ni mongbe, but unfortunately me tell mo ruko street in Surisha. Ah. Musha mo pe number 52 ni. Number 52 Victoria Island. Ya leo. Number 52. Ni Victoria Island. Then. Ha. Yeah, difficult to locate. But anyway, ilete mi ojina si bi ba sha just number 15 Walter Vincent Street. Leyin be. Okay. Ise je ka lo mole mi na. Ah. Just mi le tele lon si o. Mo nduro de yan bi ni ti ma de kuro nbi. O like ki miss any yen. Oh, ore e kan. No. Elder sister mi. Mi a se jo fe lo si Lekki, a fe lo ri uncle wa tun be be. But anyway, o gbodo make sure pe worry me before you go back to London. No problem. Ma check if you go to London. Ah, no. Walo mole mi leni. Well, eni ye o le bo si na because mo nduro de yan bi ni. Ti ma de kuro nbi bayi, ma miss eni yen. Okay. Olanko. Ma make sure ko mo duro de ni lo la yin jo. Ola, ola. Well. Jo ola make sure mo le ma le make e lo la na but definitely ma check kin to pada si London. Wo jide ja lo now yen na to abi ba wa ni. Let's go. Coolly relax now. Je kin she nkan ti mo fe sha. Sure care. No. Thank you. Oya ja lo ja. Sheila mama rate lo. Let's use your long. Okay. Bye. Da go. Ki wa lo to alele to yen. O ga to a o ga fun ke. Omo o mo ti pari ise o. Ti omi ko ti pari e lenu. Ah, kia kia ni kilo ti ku. Ti e do ni. So so bo mo le ti en campus. A se ni yen. Agbari mo lo pe. Oh, bore yan ti mo je ni. Ya wa. Wow. Oh,